ọjọ́ yí bìrìbìrì ó dọ̀sẹ̀, ọ̀sẹ̀ yí bìrìbìrì ó dọ̀ṣù, oṣù yí bìrìbìrì ó dọ̀dún o. Olúwa ṣì ń dára ọmọ Adéyẹmọ o. Ó ti pọ́dún kan lókè èèpẹ̀. Ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọpẹ́ lọ́wọ́ orí náà ló gbé ọ tó tún fi pọ́dún kan láyé. Ọmọdé èjòjò ló tàbí lọ́jọ́ sí ọjọ́ tá a bọ́mọdé yìí o. Ọ̀tá àlè ọ̀tá òde ò fẹ́ jó ga, àmọ́ lójó ọ̀tá o. Ọlọ́run ọba náà wá gbé sókè, ó ti pọ́dún kan láyé. Ọdún là álátọ̀ ọdún làárọ̀ bí bọ́dún bá ti dé pèrègùn àmáwọ̀ tuntun bọ̀ wálé ayé. Olúwa ṣì ń dára ìwọ nírẹ̀lẹ̀ ó sì mọ̀ga nínú ọgbọ́n nínú ìmọ̀. Òun nínú òye láṣọ Ọlọ́run ọba kò sígbà tí ìwà lò láyé. Ẹnìkankan onímẹ̀kún lórí rẹ̀ onímẹ̀kún lórí ọmọ. Lágbọ́rọ̀ Ọlọ́run ọba rere báyìí lójú owó mọ̀ ń rí. Òjòjò níṣòwò kó mọ́ lè éná jà. Ó ti wá sọdún kan lókè èèpẹ̀. Ó dá mi lójú ó sọdún méjì ó sọdún mẹ́ta bó lódùmarè é bá fẹ́. Ó sọgbọ̀n ọdún láyé ó sogójì ọdún láyé. Lágbọ́rọ̀ Ọlọ́run ọba ìgúnnugó níkúléwé ẹ jẹ́ ń wá gbéra pápá kó dilé bàbá rẹ̀. Èkìtì ni wọ́n porílẹ̀ bàbá rẹ̀. Èkìtì ò ní fẹ́ràn kàbí iyán. Bíyán ọba ju kólóbó sínú abọ́ o kí wọ́n fún bàbá yín jẹ. Sẹ́mọ̀ wípé ọlọ́wà níyàn ọmọkùn tí bá tí wá kí iyọ̀ títí. Wọ́n kí iyọ̀ dákúrò olóye mẹ́kùn ọmọ amúdálẹ̀ tí mo gbẹnu pa ní Akure ẹlómi méje ẹgbẹ̀jẹ̀jì lálà. Àlàkán ti ń perí àlàndomi ọmọ kò ṣètò ọmọ Akure kí bàbá yín mọ̀mọ́ ń lálà. Àlàyé bẹ nínú kéye rẹ̀ ọmọ ọlọ́jà méjì kan ná lórí ìjọ. Bí bàbá wọn bá ná torí ta kún tán wọ́n máa ná kan mẹ̀sì ànáyè. Ọkùnrin Akure tó kó bọ̀ ó máa dáadáa périn. Obìnrin Akure tó do bọ̀ ó mọ̀ sí mi ló pẹ́ fún. Ọmọ ọlọ́jọ́ sòdì ànáyè ọmọ ọlọ́jọ́ sòdì ànákòrú ọmọ ọwọ́ ọmọ ẹkùn ọmọ alátẹ̀rígbà ńlá tí méje ní yányọkùn. Ayé ò ní sún wọn ní gbígbé o. Ọmọ aráyé ò wá ní jalè kan pé wọ́n ní láṣẹ Ọlọ́run ọba. Igba ọdún kan ní lókè èèpẹ̀.